بعيدا. I do.
wade o a tun gbe Fuji music de Monica to so gbogbo laye nbi ayin de wa fi uni ibalon oba was you, Baba mo dupe temi Ai mo ye lo seun ti mo nse o Jupa Ageti won ni kukuru wa si hu mi baba mo dupe temi o Oni wa o tun wa moto won. Gbogbo wo re pete fun driver.
ọmọ tó pọ̀ láwọn mi ò ní kó máa jọ lọ́ọ̀lọ́ọ̀mù ń bá lọ. Ajabi Bayo Mobank International. O lè tẹ́ṣe fún mi, èmi kọ́ lẹ́ṣe fún kọ́mọ́dà mi torí ọjọ́ wájú. Torí tán bá ń kọ history nípa Fuji nílẹ̀ yìí, wọ́n kọ ti yí dandan ni. Ajadi Baba se re be ni kukuru o le je ni gugu lo ma so Adebayo mi adiyo omo ko so ko ba Yomi ori Yomi Alade awo temi omo pola mi oko pola. Kílàdéjọ́ Benedict Oṣemudupẹ Wàlúdé. Túndé Túndé ọmọ Yínúzà ọkọ̀ dúpẹ́ dúpẹ́ bàbá táyé wò kọyìn ní bàbá ọmọ méjì o. Túndé máa ṣe bó ṣe ń ṣe lọ Yínúzà máma yìí wá padà ìṣe ọlọ́run bá ní. Bẹ́ẹ̀ ọ̀kan bá bí yẹ́kùnrin dá wọn lóhùn. Oníyàn mọ́pọ̀lá ọ̀hún mi tí mo kọ́ fọmọ yìí nù sá ọ̀hún. Sọ pé ibi lékele kéde ń bọ̀ ṣá. Ẹ apárò kọ́ lè mọ̀ bẹ́ẹ̀. Àìrídìí ọlọ́kùn, àìrídìí ọlọ́sà. Yínúzà, àdìbọ́ bá bínú níbi kan ibi kan là á kọrí sí. Wọ́n ní ohun méjì tí mo gbójú rẹ̀, ó ní kíkọ́ Fuji kọ́ Madami Ayinde. Ọmọ tó pọ̀ láàrín ọkọ̀ ọmọ lẹ́gbàkẹ́. Bàbá mo pàdé pọ̀ sí Ayinde. Ìsí ọkà gàjí kòkú mọ́, èyí lálẹ́ ń tẹ́jì onílù àmọ́. Láàrin ọdún kan síra wọn gàjí, orí tó ṣe é lólu iwájú, mo belé dúmọ̀rẹ́ ni kò ní sọ ẹ́dẹ̀ nìyàn. Ìṣọ̀lá ọmọdé tún yí,
Susie,
Susu. Aba Susu. Hey mama, she got the love line. Hey mama, she got the love line. Hold it in the palm of my hand. Hold it in the palm of my hand. Aba Susu. Lelele. Aba Susu. Lelele. Aba Susu. Lelele. Ah, Aba Susu. Lelele. The global legend of music, yeah, for me. Whoa, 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 who
mọti sokun bi makoye tunde oba le for me o ajo ajo Let
nitori emi ko nitori ola ni baba ola onke wasila du wasabi baba suli tani ala o omo pade ko oba baba bi salia akoni o pade ile baba paruku paruku o
My girl,
about our fallen. About if I feel so as you want to, I want to back down by you. And I be kind of all that I am. Pay on it to I did. And if I love you, lost, I have. But don't get me, I need a mean ballad. Nobody back on. I got it. I'm a dead boy. I'm a big bad. Come on, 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 big bad. I'm on air condition, so you there, my own is a life, yo. Well, I know, mommy. You know, I'm on air condition, so I'm on air condition, is a life, yo. Well, I know, mommy. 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 I got it. Papa, imagine, see, or tap on.
Do you ever
Por el
Father. Hello, Jalaga Bua. Ade Wale. Omo Ade Koyeni. Kani Unijabu Ode Omo Ala. Oso Kume Lodu Toko Jan. Unibi Badam Bok. Eyi agbalagba te ba nbe ni le yi e wodo gbagbe egbon mi omo baba temi ayinde mi ya musa amusa ayinde wale omo de ko ye ni so pagbe ya musa ayinde age I omo ba ni jabu ode ni omo bi bi ba te ya musa amusa ayinde awon alaga won fejo ayinde mi wa si o fejo din mi omo igila igila eleyan omo ara waju o temi sire imo si ni teyin pakale ni jade ni tokokan lewi gbogbo yin patapata mo ni egbon kan bi o nbe ni nigeria ni seyin ayinde amusa omo lajo bi abi Happy 50th birthday. I didn't hear Musa. Amusa, I don't. Hey, what did you hear? What you do? Money. I'm from Monday. President, Association of Nigerian Citizens. Chief Lai Lai Lai. I'm happy. Hokopet. Baba Jubril Baba Shalan Baba Mohan Shabi ni Babu Laoshe Bela ni leko di de omo ade yo Ade ibara ni leko di de Olori patapata Association of Nigerian Citizens New Germany, yeah, Lambok. Come on, Adeyo. Adeyo, you want to let you go? As you want to let you want to let your country, you want to be president, you lori. Come on, Adeyo. I want you, I say, I mean. Isaiah Ilikanu, Vice President, UNC, Epami Dodge Rose, Obasogio, Pelu Rose, all look on me. I am the Uas, you go, boy, yes, Papa Papa. Go, boy, Lambok, President, my will, I am what I Epa mo gbagura gbagura ni le won Abe yi elewu ayi wayi bo se nwo dudu be la de yi won funfun omo abe yi o president Owa palapa ni yin de omo to po la o owu alubarika ayin ade wale Isia kakaji Eleyi e o le gba lowo mi ayinde Ma bi se do ma bi panu ayinde mi wa si wu Owo Oluwa ye ayinde mi ko lohun Bo ba mo mi loju bo mo mi loju ju be lo o le gba Owo president ANC Association of Nigerian Citizens Tun beni lu ambo gande E ma ku toju oba E ko mo ade yo Ye wale omo ade ko ye ni Abdul Ghani mi Iye ni jabu ode ti wa Ade wale mi garu omo ade ko ye ni Ni jabu ode
awujale ni ki o. Sikiru ni ki e. Sikiru ni ki e. Awujale ade tano. Wa le ma de ko le ni ni je bu ode ti wa emi ayin le ni wa su omo fi di pa te ni je bu bola mi ki Oh,